wálé pé mo wà wálé o. ẹ dó bá ẹ mú ti mọ̀ náà kọ́kọ́ wa wálé àbí mo mọ̀ pẹ̀lẹ́ o mo ti mọ̀ pé ìṣèyàwó gidi mo ti mọ̀ pé ìṣèyàwó gidi èmi ọ̀rẹ́ mi wọ́n bẹ́ẹ̀ sùn ọwọ́ àṣẹ ìwọ́ wá fọ́kọ lọ́rùn. You will move out. You will move out of this house. ọ̀rẹ́ o nígbà mo ti mọ̀ náà nígbà tán ti sọ pé àgbárípa mo ti bá káàdì mi òun ríìpù ni àṣé obìnrin ló rí ọwọ́ lórí láyọ̀ wá wọnú ilé mi wá ọwọ́ ríìpù ìyàwó mi. What do we hear of this? Ọgbà ń gbọ́. ìgbọ̀gbọ́ o kọ́dà ìgbára mi gbọ́. Láti ìgbà tá a ti ń bára wa bọ̀. ìgbára mi gbọ́ bó ṣe wà yìí ẹ búra fún mi. Ẹ kò burú ṣebí tí máa ṣe nǹkan kan tí ò dá ẹ sí búra ìyàwó ẹni. kò sí wàhálà mọ̀ ń bọ̀. ogun rí abẹ́rú gọ̀ǹgọ̀ mo jókòó lọ́dọ̀ bá mi ní bó ṣe wà yìí bó ṣe wà yìí ni wọ́n fọyàn lójú ni. Irọ́ ni. irọ́ ni àbí kò sí wàhálà máa pe kòròdó wá ní ìsìn. kòròdó mo ṣe bàbá mi mo ṣe bàbá mi ó máa jẹ́ mi ni. Kò sí wá mọ́ rí ọkọ mi. kí ni Mo ṣe rò. bí ká orí ni. Ẹ márùn péré náà ló ṣe. ẹ má kọ́ bọ́ọ̀sù. Kò sí wá mọ́ rí. Ibi ilé tó máa ń ṣe òǹkọ láìkì kò ṣe. Fúnkẹ́. Ó ní Yẹ̀sùkẹ́ ló máa ń ṣe. ṣáàyè mi o bó ṣe wà yìí kó kó ẹrù rẹ èyí tó fú ẹ àti èyí tó wúwo kó jáde bó ṣe wà yìí kò sí nǹkan kan bẹ́ẹ̀ o èyí sóògùn ara bó ṣe wà yìí ọkàn tí ó ti ta kó jáde lóde ni o